Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Mo dẹ̀ kí gbogbo wa ní orúkọ Jésù. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a rí gbà. Fún àánú tí a rí gbà ní ọdún 2025. Ọba tó pa èmi àti rẹ mọ́ ní orúkọ Jésù. Ọba yẹn kò ní fi èmi àti rẹ sílẹ̀ o. Gbogbo wa tí a mọ̀ 2025 ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. 2026 ànídẹ ni àwa tí ń bẹ o. Nígbà tí ohun tí mo kọ́kọ́ fẹ́ bá wa sọ ní wákàtí ni wípé kí n tó fún wa ní àwọn àdúrà ọdún tí mo sílẹ̀ fún wa, mo fẹ́ ká kọ́kọ́ orin. Orin náà sọ wípé àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ láyé, àwa ju aṣẹ́gun lọ, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwa ju aṣẹ́gun lọ, nítorí àwọn kan gbẹ́kẹ̀ wọn lé owó, torí àwọn kan gbẹ́kẹ̀ wọn lé ọlá, ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwa ju aṣẹ́gun lọ. Mo fẹ́ sọ fún orí kọ̀ọ̀kan wa pẹ̀lú oore ọ̀fẹ́ tí a ní nínú ìrìn àjò. Ọba tó jẹ́ kí èmi àti ẹ rí àánú gbà nínú ọdún yìí. Mo fẹ́ ká mọ̀ pé àwa ju aṣẹ́gun lọ. Nínú ohun gbogbo, ọba tó fi ààyè sílẹ̀ fún ọ̀tá láti mú òfo nínú 2024 lórí ayé mi àti rẹ kò ní fi wá sílẹ̀. Mo fẹ́ ká gbẹ́kẹ̀lé Olúwa. Ẹni tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa kì yóò jogún òfo. Nínú ọdún 2025, ohun tí mo fẹ́ sọ fún wa ni pé ẹ jẹ́ ká gbé ọkàn wa lé Ọlọ́run. Ẹ jẹ́ ká ní ìfẹ́ sí ohun tó jẹ́ ti Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé ọkàn wa lé Ọlọ́run. Àwọn tó bá ti gbọ́kànlé Ọlọ́run, wọn kì yóò ṣaláì lóhun tó dára. Àwọn tó bá ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, àwọn ló máa ní àṣeyọrí. Lóòótọ́ àwọn kan lè ní owó nínú ayé, àwọn kan lè ní ọrọ̀, wọ́n lè ní ohun gbogbo. Ṣùgbọ́n ẹ lọ wádìí ẹ̀. Ṣé wọ́n gbọ́kàn wọn lé Ọlọ́run? Ṣé wọ́n ju aṣẹ́gun lọ? Ohun kankan wà tí ó jẹ́ wípé tí wọn ò ní, tó jẹ́ wípé ẹ̀yin ni, ṣùgbọ́n wọ́n ṣe wà wọn ò ní. So mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí èmi àti rẹ rí gbà yẹn. So mo dẹ̀ bẹ̀ wá, mo rọ̀ wá. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run. Torí pé agbára Ọlọ́run ni kí ẹ jẹ́ kí gbogbo wa ká máa dúró nínú ìfẹ́ nínú ọdún yìí. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wa. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe ohun gbogbo tá a fẹ́ nínú ìrìn àjò náà. So Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́. Ọ̀rọ̀ Ọlọ́run kò dẹ̀ ní fi wá sílẹ̀. Tá a bá wo Psalm 18:10. Psalm 18:10. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sá wọnú rẹ̀, ó sì là. Mo dẹ̀ gbàdúrà fún orí kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká fi orúkọ Olúwa, ẹ jẹ́ ká fi ṣe ilé ìṣọ́ agbára wa nínú 2025. Ẹ má jẹ́ ká gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni. Àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé wòlíì, àwọn kan gbẹ́kẹ̀lé pásítọ̀, àwọn kan gbẹ́kẹ̀lé ohun ayé. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi orúkọ Olúwa ṣe kíni o, ilé ìṣọ́ agbára wa. Mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Mo fi gbogbo ohun tí a ní, mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe olùṣọ́ agbára wa. Ta ni olùṣọ́ àgùntàn rẹ? Jẹ́ kí Olúwa kó ṣe olùṣọ́ àgùntàn rẹ. Ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn, inú èmi kì yóò ṣe aláìní. Ẹ jẹ́ kí Psalm 23 yẹn kó jẹ́ ohun tí a máa ní ní ọkàn ní gbogbo ìgbà. Mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Tá a bá tún wo ìwé Proverbs, ìwé òwe 3:5. A lè kà láti 1. Àwa tá a bá ní oore ọ̀fẹ́ láti kà. Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa lọ́wọ́ nítorí àkókò wa. Àwa tá a bá dẹ̀ ní oore ọ̀fẹ́ Psalm 37:23. A kà ní àyè ara wa. Then Joshua 1:8. Ó ní Joshua 1:8. Ó ní ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó jẹ́ ohun tí èmi àti rẹ á máa wá nínú ìrìn àjò yìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó jẹ́ ohun tó ṣe kókó nínú ìrìn àjò wa. Tá a bá ti ń wá ọ̀rọ̀ Ọlọ́run tá a sì ń mọ ìmọ̀ Ọlọ́run,
ẹ rí wípé a ní pẹ́ níbi àdúrà, a ní máa gba àdúrà, a ní máa ṣẹ́ èpè ká máa sọ pé àdúrà là ń gbà. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni àwọn ènìyàn ń gbà lénìí tó jẹ́ pé èpè ni tí Ọlọ́run ò dẹ̀ kí ń gbọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àdúrà là ń gbà tí Ọlọ́run ò kí ń sí etí sí rárá rárá tí Ọlọ́run ò dẹ̀ gbọ́. Òun lẹ fi rí pé àwọn èèyàn ń pọ̀ níbi àdúrà. Àwọn kan kúrò nínú ogun wọn tó ń bọ́ sínú ogun nítorí pé Sátánì ló ń dáhùn sí ẹ̀bẹ̀ àdúrà wọn. Àdúrà tí Ọlọ́run tá a bá gbà pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, tí a gbà pẹ̀lú ìmọ̀ Ọlọ́run, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí Jésù ṣe fi ọ̀rọ̀ Ọlọ́run bá Sátánì sọ̀rọ̀ ní ọjọ́ wọn ni. Ẹ rí wípé lójú kan náà Sátánì fi sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni èmi àti rẹ kò ń ṣe gbogbo àwọn ìrìn àjò àdúrà ìpè tá à ń ṣe yìí ló lè jẹ́ kí àdúrà wa jẹ́ ìtẹ́wọ́gbà. Òun ni mo fi sọ fún wa wípé Sátánì ń dáhùn àdúrà, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run, ṣùgbọ́n ta ló ń jẹ́ kó dáhùn sí ẹ̀bẹ̀ àdúrà rẹ? Ẹ rí wípé àwọn èèyàn kúrò nínú ogun wọn tó ń wọnú ogun nítorí pé wọ́n ti kó wọn sínú ìdè àdúrà. Nínú ọdún 2025 yìí, mo fẹ́ kí a jẹ́ kí àwa ká ju aṣẹ́gun lọ. Ẹ jẹ́ ká gbẹ́kẹ̀ wa lé Ọlọ́run. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe agbára wa. Ẹ jẹ́ ká fi orúkọ Olúwa ṣe ilé ẹ̀ṣọ́ agbára wa. Ẹ má jẹ́ ká di àwọn tí wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run pamọ́ fún, tó ń jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run tó fi ń kó wa ní ọbẹ̀ ni, tó fi ń gbá wa, tó fi ń kó wa lẹ́rú, tó fi ń tàn wá jẹ. Lóòótọ́ náà a máa ní go into the world to go and prosper. Lóòótọ́ kò sẹ́ni tí ò fẹ́ prosper. Ṣùgbọ́n wọn ò fi ọ̀nà òtítọ́ tí a lè fi dé ilé ológo. Ó ní ohun ayé máa bá ayé lọ. Ó ní èrè kíni fún ènìyàn tó jèrè gbogbo ayé yìí ṣùgbọ́n tó sọ ẹ̀mí rẹ̀ nù. Àwọn nǹkan tí wọ́n prophesy sínú ayé wa wọ̀nyí, ṣé ó lè mú wa dé ọ̀run? Ó ní lóòótọ́ ni wọ́n ti ara wa jáde ṣùgbọ́n wọn kì í ṣe ara wa. Gbogbo wa ni Ọlọ́run pè o, ṣùgbọ́n ìpè kan ju ìpè, ó pè kan yàtọ̀ ni. Ṣùgbọ́n báwo lo ṣe lo ìpè rẹ? Ìwọ ọmọ ìjọ, ṣé o ti fi ìpè rẹ sábẹ́ wòlíì àbí abẹ́ olùṣọ́ àbí abẹ́ pásítọ̀ tí wọ́n ti ń manipulate pẹ̀lú àwọn ẹ̀mí tó yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run? Ṣùgbọ́n tá a bá fi Olúwa ṣe ilé ìṣọ́ agbára wa, tí a sì jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ìwé òfin Ọlọ́run tí a jẹ́ kó kúrò ní ẹnu wa ní gbogbo ìgbà. Ó ní nípa èso wọn ni a máa fi mọ̀ wọ́n. By their fruit we shall know them. Once you allow God to be your power, you always be in the word of God. You allow the word of God to be your power. You let it to be your light in everything. No prophet, no prophetess, no pastor, no wòlíì can deceive you. He said you will know the truth and the truth will set you free. He said by their fruit we shall know them. So I want you to be wise in the word of God. You see, when Solomon asked for wisdom and understanding, you see that God gave him everything. He did not ask for money. He did not ask for anything. God has promised me and you, once you first seek this kingdom of God, the rest thing will be added to us. But he was surprised that it's what God said he will add that we are running after today. It's what most of our Father in the Lord, they are running after today. They don't run after the salvation of the follower. Many have many capacity, but they don't feed them with the word of God. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, don't let us be deceived by this so-called pastor with their sweet mouth. They know the word of God is only to enrich their pocket. They are prospering in the things of this world, but they don't use the word of God to feed you. They don't show you the real salvation. They don't show you the real cross, the person that died on the cross. The message of the cross was kept for a lot of people, which is the most important thing that will take you to the rightful place. And the Bible let us know is the narrow way that leads to the salvation way, to the heaven, while the wider one is to the destruction. So please don't let them be deceived you with this sweet mouth, with the prophets they are always giving, that you should prosper, but they will not show you the narrow way. I'm showing you the wide way that they know you can take along with prosperity and other things to the destruction way. And I pray you will not follow that track in Jesus' name. So let's know what we are doing. Let us seek the word of God on our own. And I pray God will help every one of us. Ẹ jẹ́ ká wá ọ̀nà tóró yìí nípa ọ̀nà tí àwa fúnra wa ti lè wá Ọlọ́run. Mo gbàdúrà. Ó ní ìwé òfin yìí kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣe àṣàrò nínú ẹ̀ ní ọ̀sán àti lóru.
Please, I beg our people, they should go and read Joshua 1:18. Joshua 1:8. You will see that there. And then ní ohun tí mo tún gbé kalẹ̀ nípa, ó ní nípa kí la lè fi gbé ọkàn wa lé Ọlọ́run. How can you put your faith in God? How can you put your trust in God? I have some things that I want just to write down and give you. Things that you need to put in order. Àwọn ohun tí a lè ṣe, tí a lè gbé kalẹ̀ nípa kí la lè fi gbé ọkàn wa wà pẹ̀lú Ọlọ́run. A bá wo Psalm 24, ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fún ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán. Psalm 24, you check it. And then Psalm 1. If anybody have that, you can check what that Psalm 1 will tell you. Many of us, the Bible we are reading, they are reading it because of our self-interest. They are not reading it because of what is in India. Ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò sì dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà ní òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó ń ṣe ni yóò máa ṣe déédéé. My brother, that you cannot read Bible in Yoruba or you don't know Yoruba, because of my time, you can go and check that Psalm 1. Psalm 1. You can read it on your own. Psalm 1, you read it, you will see what the Bible told us there. So once you use God to be your light, you will see everything will prosper us for all this year. I want us to know that. So all those things that I said I want to give you is that first, submit yourself to God. Submit yourself to God. Jọ̀wọ́ ara rẹ fún Ọlọ́run, and restrict from following of things of this world. Seek for the word of God. Reduce the way you are look after the things of this world. Ṣe ara rẹ fún Ọlọ́run. Jọ̀wọ́ ayé rẹ fún Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà Ọlọ́run á ràn wá lọ́wọ́. Sá fún ẹ̀ṣẹ̀. Run from sin. This 2025, I want you to know there's many things that is going to happen. There's many people that God is going to reward them faithfully, unfaithfully. Those people that you see that Psalm 1 I read for you, you read it from 1 to end. There is a reward for some people this year. And I pray you are going to be a benefactor of the reward of good things in this year, 2025. You will see many things that is going to happen. I'm not used to prophesy some bad thing. But I want everybody to check his own life. Either you are called by God, either you are pastor, whoever you be, check your way this 2025. A lot of disgrace is coming over to some people. I want you to know that. That's not where I'm going to. But I want you people to know that. Note that at the back of your mind. Sá fún ẹ̀ṣẹ̀, run from sin, and I pray God will help you out of sin. Thirdly, in anything we are doing, let's take God first. God first in everything we are doing. Ká fi Ọlọ́run ṣe ohun àkọ́kọ́ nínú ohun gbogbo tí a bá ń ṣe. Tá a bá ti fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú ohun gbogbo tí a bá ń ṣe, kọ́kọ́rọ́ àṣeyọrí yẹn àti gbà á ní ìbẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká fi ti Ọlọ́run ṣíwájú. Ó ní ká tètè kọ́kọ́ wá ìjọba òun náà, ó ní ohun gbogbo tó kù, ó ní ó máa ṣe kíni, ó ní ó máa fi fún wa. Májẹ̀mú àti àṣẹ Ọlọ́run ni. Mo dẹ̀ gbàdúrà kò ní ká kúrò lórí èmi àti rẹ. Ká tún jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. We seek more the word of God. Let's look for how we can get the word of God that will lead us to the salvation of our soul. If you are going to any church that you see that they are not giving you the real button of the word of God, you see that they are manipulating the word of God in order to enrich their pocket, to enslave you. There's a way for you now. If you don't have an opportunity, you can check our number online. You can Google on your own. Anything that is bothering you, thank God for our country today, for the internet and other things. Ask for the word of God. You can download some application that can lead you from all this bandage of so-called pastor, prayer, prophesy, that is not taking us to anywhere. All this prophesy, they are still taking it away from you.
Because whatever God give you is what can permanent in human life. And I pray God will answer to your own prayer. Let's seek the word of God. Ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ Ọlọ́run. Then we deep in the word of God. Let the word of God be your primary, what you will be seeking for all the time. Let it be something that will be your focus in anything you are doing. Then you will now see God will do your way in a way that you will be benefit at the end of the day. So ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ká wá òun nígbà tí òun wà ní ìtòsí. Láìsí ọ̀rọ̀ Ọlọ́run, òfo ni ènìyàn. Ẹ rí wípé ọ̀rọ̀ Ọlọ́run yẹn náà ló wà nínú Jésù. Òun ni Sátánì ò ṣe borí ẹ̀. So tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá ti wá èèyàn nínú ayé ènìyàn, I'm telling you, gbogbo àdúrà wọ̀nyí, a ní gbàdúrà àgbàdànù. Ohun tí Ọlọ́run fún wa ayé àti ẹ̀ṣẹ̀ ò ní gbà lọ́wọ́ èmi àti rẹ. Ká wá ọ̀rọ̀ Ọlọ́run. Let's seek the word of God. And I pray God will show and help us in everything we are doing in Jesus' name. Ká dẹ̀ máa dàgbàsókè nínú Ọlọ́run. We should be growing the word of God. You get a place that you know there can be watering the word of God in your life so you can grow and develop more and more. Ká wá bí tá a ti lè máa gbọ́rọ̀ Ọlọ́run láti máa dàgbà sí. Mo dẹ̀ gbàdúrà agbára tó jẹ́ àpáta fún orí kankan wa, torí àpáta ní ọ̀rọ̀ Ọlọ́run kò ní fi wá sílẹ̀, á bá wa rìn. Òun ni foundation nínú ohun gbogbo. Ní orúkọ Jésù, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Agbára láti borí Sátánì nínú ohun gbogbo, ọ̀run á jogún ẹ̀ fẹ́mi àti rẹ. In everything in our life, àdúrà ò lè ṣe gbogbo ẹ o, nípa ọ̀rọ̀ Ọlọ́run ni. Nípa ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run, you will know the kind of prayer you will be praying. Once you know the word of God, you deep in the word of God, you will know the kind of prayer you will be praying. If you look at the book of Ezekiel, you will see what the book of Ezekiel tells us there. It's part of thing that Holy Spirit revealed during my prayer recently for me. The book of Ezekiel, the book of Isaiah, please. The book of Isaiah 41. You can go and look it on your own. Isaiah 41 from 8. Ṣùgbọ́n ìwọ Ísírẹ́lì ni ìránṣẹ́ mi, Jacob ẹni tí mo ti yàn, irú ọmọ Abraham ọ̀rẹ́ mi. But thou Israel art my servant Jacob who I have chosen, the seed of my Abraham my friend. Ẹni tí mo ti mú láti òpin ayé wá, tí mo ti pè ọ́ láti ọ̀dọ̀ àwọn olórí èèyàn ibẹ̀, tí mo sì ti wí fún ọ pé ìwọ ni ìránṣẹ́ mi, mo ti yàn ọ́, èmi kò sì ní ta ọ́ nù. Thou who I have taken from the end of the earth and called thee from the sheep, made trial thereof, and said unto thee, thou art my servant, I have chosen thee and not cast thee away. He will never cast you away. Once you devote your time and you trust in that God, if you read it down on your own, you can read it on your own. That Isaiah 41, 8 to 10 to 11, you see what the Bible tells us there. You see the promise that God gave to us, that He will be with you, that we should not fear. He said, for I am with thee. Be not dismayed, for I am thy God. I will strengthen thee. Yea, I will help thee. Yea, I will uphold thee with the right hand of my righteousness. Ìwọ náà, ìwọ má bẹ̀rù, nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi ó fún ọ ní okun. Nítòótọ́, èmi ó ràn ọ́ lọ́wọ́. Nítòótọ́, èmi ó fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. So once you believe the word of God, you walk in it, you will see all this promise will be your own. You will not be praying prayerless. You will not be deceived by all this fake prayer they are giving you. Somebody will die, enemy die. How many of the enemy has died? Sometimes God use your enemy to straight your way. Sometimes God use your enemy to wake you up, to flog you to know what you are doing. Sometimes ourselves, we are enemy of ourselves. So once you are praying that your enemy died, don't you know you are praying for yourself? How many enemies you have seen along the road that have died? Don't pray that. Use the word of God. Use the wisdom. The way Jesus used the wisdom. Use it. By the way you use the wisdom with the word of God, you will see the result of the good prayer. He said when you pray according to the will of God, is then you see a good result in your prayer. Tá a bá ti gbàdúrà pẹ̀lú ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni àdúrà wa máa ń ní èsì. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ wípé àdúrà wa lónìí, òun ló jẹ́ ìdíwọ́ fún wa nínú ohun gbogbo tá a bá ń ṣe. Àdúrà wa ló jẹ́ ìdínà fún wa nínú ohun gbogbo tá a bá ń ṣe.
ẹ rí i pé àwọn èèyàn ń gbàdúrà kí ọ̀tá kó kú, tí ọ̀tá ẹ máa ṣépè, ọlọ́run ò kì í gbọ́ èpè. Ọgbọ́n pẹ̀lú ìmọ̀ ọlọ́run lèèyàn fi ń gbàdúrà. Ẹ rí i pé ọgbọ́n ni ọlọ́run ni Jésù fi lo ìrìn àjò yẹn. Nígbà tí Sátánì dé, kò ṣe máa sọ pé kó máa fi àdúrà, kó máa gbàdúrà, kó máa jírí. Ṣé Sátánì ò rí pé agbára ti wà nínú Jésù ni? Ó wá with the way of manipulation. Ó face it. That's how we too will be face problem. Ó ní nínú ayé ó ní àwa yóò rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ká lè tutù. Ṣùgbọ́n tá a bá ti ní ìfẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run, tá a dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, you see the way will be open. Sátánì will flee away from us by the word of God. That's what Jesus used to overcome Satan those days. So that's what we need to do too. So nípa àdúrà ìpè tí àwọn many people ń pè sínú ayé èèyàn lénìí tán fi kọ́ àwọn èèyàn lẹ́rú. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká fi sílẹ̀ o. Ẹ jẹ́ ká jọ̀wọ́ ẹ̀ nínú ohun gbogbo. I know this thing I'm dropping for you people. I want you to be sensitive and listen to it from beginning to the end. And I pray God will be with you in Jesus' name. So ẹ jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. So ẹ jẹ́ káwa náà ká fara balẹ̀ láti bá Ọlọ́run pàdé nínú ohun gbogbo. Let's be diligent and work towards God in anything we are doing. So in this 2025, I know God is doing good things in our life and He's taking us to a great place. So let's read Psalm 1 on our own. Then 2 Corinthians 10:3-4 on our own. Let's read that on our own. Then you digest it because of our time. Then you can go to Romans 11, 1, 2, 3, and 5. If you don't have that time, another time I will use that as a sermon for every one of us. And I pray God will empower every one of us. So the prayer that I want us to pray because of our time, I will rush it down. So you can write it down. You can listen to it on your own. The first prayer is just to thank God for the victory of 2024 for you to enter 2025. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò jẹ́ kí 2024 kó gbé èmi àti rẹ mì. The God that not allow 2024 to swallow me and you, that not allow 2024 to swallow your husband, your wife, and your children. And if anybody encounter any sort of problem, and I pray that will not be your portion in this year anymore in Jesus' name. Tó bá láwọn tá a ní orí àwọn experience bẹ́ẹ̀ ní ọdún tó kọjá, gbogbo àdúrà irú ìrìn àjò bẹ́ẹ̀ kò ní kọ sínú ìrìn àjò mi àti rẹ mọ́. A ní sìnkú ọmọ nínú ọdún yìí o, a ní sìnkú ọkọ, a ní sìnkú aya. Gbogbo ohun tó wà ní ìrìn àjò mi àti rẹ, ní ìrìn àjò òdodo Ọlọ́run afarahàn ní ògo Ọlọ́run. We will not bury any of our children in Jesus' name. That's the first prayer. The second prayer, thank God for the blood that He used over you throughout the last year. And ask for that new blood to come to your life newly this year. Ká gbàdúrà, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀jẹ̀ Jésù èyí tó wà lórí wa ní ọdún tó kọjá. Ká dẹ̀ béèrè fún ẹ̀jẹ̀ ọ̀tun ní ọdún 2025. Mo gbàdúrà ẹ̀jẹ̀ Jésù á máa ṣàn lórí èmi àti rẹ o. Lórí èmi àti ìdílé rẹ, ẹ̀jẹ̀ Jésù á máa ṣàn lórí ayé wa o. Ipa ayé ò ní ká wa. Then the third one ní ìkẹkẹta, ask for agbára ọ̀rọ̀ Ọlọ́run. Ask for the power of the word of God. Ask for the power of the word of God. Agbára ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí mímọ́ with Holy Spirit kan parapọ̀ láti bá wa rìn ní ìrìn àjò 2025. Ask for the power of God, the word of God, and the Holy Spirit to come together and work with us in this 2025. And I so shall be for us in Jesus' name. Then number 4, gbogbo ohun tí kò bá ní èrè tó bá ń jẹ́ ìdìnà nínú ọdún yìí kí Ọlọ́run kó pín wa níyà. Everything that be an obstacle for us in our journey last year that is still on our way, or they have arranged for another one in our way this year, God should depart them from our life. And the power and fire of God should consume them in Jesus' name. Gbogbo ohun tó lè jẹ́ ìdìnà fún èmi àti rẹ nínú ọdún yìí, ọ̀rẹ́ ni, ẹnikẹ́ni tó lè jẹ́ nǹkan ìwà ní ẹ̀ṣẹ̀ ni kí ọ̀run kó mú kúrò ní ayọ̀ kó pín wa níyà ní orúkọ Jésù. Then number 5, gbogbo àwọn tí mo ń bá rìn tí kò fi ògo fún Ọlọ́run àti ayé mi, kí Ọlọ́run kó ṣe àtúnṣe. Àwọn tí tó bá wà nínú ìrìn àjò náà tó bá ṣì ní láti ràn wá lọ́wọ́, tó bá ní àwọn tí Ọlọ́run yẹ kó pààrọ̀ nínú wọn, kí ọ̀run kó fẹ́ wá agbára ẹ̀ pààrọ̀ wọn fún àṣeyọrí. Tó bá lé àwọn tí Ọlọ́run fẹ́ mú kúrò, kí ọ̀run kó mú wọn kúrò, kó fi ọwọ́ agbára rẹ̀ mú wọn kúrò. Those people that they are working with us in the 2024 that is not profitable to our journey, that is not give glory to God in our life in 2024, we should pray and that God should separate the journey.
the one that God need to separate, the one that God need to remain and empower them for us to be successful to the glory of God. God know how to retain them. Ask God to retain them and empower them. And pray for your helper that God should visit your helper and touch his heart and do new things in their life also in Jesus' name. Pray for your friend. Pray for your enemy also. Pray for anybody that you need to pray for, and God will answer your own prayer too. So, and I pray God will help you in Jesus' name. Gbogbo ohun ọ̀rọ̀ ibi, this is another prayer. Gbogbo ohun ọ̀rọ̀ ibi, ọ̀rọ̀ àdàbí tí wọ́n ti sọ tàbí tí wọ́n ti rán sínú ìrìn àjò mi, sínú ẹ̀jẹ̀ àbí ní èyí tí mo jogún bá, kí ẹ̀jẹ̀ Jésù kó ba májẹ̀mú yẹn jẹ́ kó parẹ́ lórí ayé mi àti rẹ. Gbogbo májẹ̀mú ọ̀rọ̀ ibi, májẹ̀mú ikú òjijì, májẹ̀mú ibi, májẹ̀mú ikú, májẹ̀mú gbèsè, májẹ̀mú àgbàná nínú ìrìn àjò mi ní 2025, kí ọ̀run kó fi ẹ̀jẹ̀ kó fi parẹ́ lórí ayé mi tayatọmọ. You pray that prayer. That's number 6. Every voice, every tongues, every evil thought, every evil speak against my life, that God should use the blood to cleanse it away. Any covenant of death, poverty, and wasted year in our life, God should use his blood to remove it. Any spirit of death and other thing in our life, God should remove it and remove it totally with the blood of Jesus in our life, over our life, our children, and our husband. In Jesus' name. Then number 7, ìrúbọ pẹpẹ òkùnkùn lórí ìdílé mi kó gbiná sọnù. Every evil sacrifice, every evil sacrifice over my life should catch fire in Jesus' name. All the one they have doing for a long time that is working over my life, or they want to renew, the one they have renewed in this new year. Every evil obstacle, every evil altar, evil sacrifice over my life should catch fire in Jesus' name. Gbogbo pẹpẹ òkùnkùn, gbogbo ìrúbọ òkùnkùn lórí ayé wa ní ọdún 2025, kí ẹ̀jẹ̀ Jésù kí iná Ọlọ́run kó ṣe kí ni, kó run gbogbo wọn, kó run jóná ní orúkọ Jésù. Àwọn ẹni òkùnkùn ọjọ́ pípẹ́, àjogúnbá àti ìmùlẹ̀ àwọn ẹni ibi lórí ayé wa, kí ọ̀run kó ba májẹ̀mú yẹn jẹ́ nínú ọdún 2025. Every power of devil, obstacle, and the spirit of darkness over our life, God should destroy them and let them be not in our life in Jesus' name. Number 9, Ọlọ́run bá mi tọ́jú ilẹ̀ ayé mi ní ọdún 2025. Ọlọ́run bá mi tọ́jú ilẹ̀ ayé mi ní ọdún 2025. Kí olè ara, olè ẹ̀mí má ṣe jà mí, kó má ṣe jà lórí iṣẹ́ mi, lórí aya, lórí ọmọ nínú ọdún yìí. You pray to God. God should take care of the world, the land of your life in this year. The world of your life this year, God should take proper control over it. So you will not have any way that thief of this world, the thief of the body, of the spirit, will not thief any good thing in your life this new year. Olè ara, olè ẹ̀mí kò ní ja orí kankan wa ní orúkọ Jésù. Then number 10, gbogbo alágbára tó ti dúró pé òun fẹ́ fi agbára hàn mí ní ọdún yìí, kí ọba ọ̀run kó fi àjùlọ hàn wọ́n lórí ayé mi, tayatọmọ àti lórí iṣẹ́ mi, lórí ohun gbogbo. Every person that has power like Pharaoh, like Goliath, the way God show power over Pharaoh, the way God show power over Goliath, God should show power over them. Any person that is calling himself that is has power over my life, that is using evil power over our life, over your wife, over your children, over your work, that power of God should overthrow them in Jesus' name this year. Ní ọdún yìí, kí wọ́n fi orúkọ tuntun pè mí. In this year, they should use new name to call every one of you. You pray that this new year, God, let people call me with new name in every area of my life. In every area, I should be prosper. Kí wọ́n fi orúkọ tuntun pè mí ní ọdún 2025. So shall be for us in Jesus' name. Then number 12, which is the last one. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ, agbára rẹ, má jẹ́ kí ọ̀rọ̀ rẹ, ìmọ́lẹ̀ rẹ, má jẹ́ kó kú mọ́ mi nínú ọdún yìí. Má jẹ́ kó fi mí sílẹ̀ nínú ọdún yìí. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ, ìmọ́lẹ̀ rẹ, kó jẹ́
ìtọ́ni nínú ìrìn àjò mi. Then you pray that God, let your word, your power, your light not depart from me for this new year, for this 2025 and my family. Let your light overshadow me in every area I go, every area my wife go, everywhere my husband go, every area that any one of us go. In this new 2025, the light of God should go with us. Ìmọ́lẹ̀ Ọlọ́run kò ní forí kankan wá sílẹ̀. So I want every one of us to try to get it right. I know I'm not flowing well in English, even in Yoruba. My language can be somehow, but I know you will get it, and I pray Holy Spirit will help you, because it's Holy Spirit that helps us when we pray. When we pray with Holy Spirit according to the will of God, God knows what you want, and He will answer you. Mo dẹ̀ gbàdúrà fún orí kankan wa. Gbogbo àdúrà yìí á ṣẹ mọ́ èmi àti rẹ lára. Ọdún 2025 tí èmi àti rẹ ń rìn lọ yìí, agbára Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run kò ní fi orí kankan wa sílẹ̀ o. Gbogbo ipá àti agbára tó ti dúró nínú ìrìn àjò náà, ní orúkọ Jésù, iná Ọlọ́run kó run wọ́n sọnù. Wọ́n ní iná lọ síwájú Olúwa ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Gbogbo ipá àti agbára tó ti rìn ìrìn àjò sí èmi àti rẹ nínú ọdún yìí, ọ̀run kó pa wọ́n lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, gbogbo ìkóríta tí èmi àti rẹ ti ń rìn lórí aṣálẹ̀, ọ̀run kó ṣe àtúnṣe fún wa. Ọba tó mú omi jáde ní ilẹ̀ aṣálẹ̀, ọba tó mú lànà níbi tí kò sí ọ̀nà, kó yà èmi àti rẹ lọ́rùn ní ọdún 2025. Mo gbàdúrà nínú ọdún 2025, ìjì ibi kò ní jà èmi àti rẹ. Bó ti wù kí ìjì kó jà tó, wọ́n ní kò kí ń da omi inú àgbọn nù. Ìjì ayé kò ní da ìṣerere èmi àti rẹ. Wọ́n ní orúkọ Jésù Kristi ní kí gbogbo ipá àti agbára tó ń bẹ́ èmi àti rẹ rìn ìrìn àjò, ọ̀run kó pín wa níyà. Lọ́dún yìí àní sọkún lórí ọkọ, àní sọkún lórí aya, àní sọkún lórí ọmọ. Mo gbàdúrà gbogbo ohun tó dára, èyí tó mí àti èyí tí ò mí tá a kó wọ ọdún 2025, ayé ò ní gbà lọ́wọ́ wa. Ẹrù tí abiyamọ kì í tú wọn ní gbé ká èmi àti rẹ mọ́lẹ̀ o. O ò ní sìnkú ọkọ, ò ní sìnkú aya. Ìnira ò ní dé bá ẹ ní orúkọ Jésù. Orílẹ̀-èdè Nàìjíríà náà, ọ̀run kó gba àkóso. Gbogbo àdúrà ní orúkọ Baba àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, gbogbo àwọn tó ń ṣe àkóso orílẹ̀-èdè, kí ọ̀run kó bá wọn pàdé. Orílẹ̀-èdè á jẹ́ orílẹ̀-èdè tó máa tù wá lára. Á sọ di orílẹ̀-èdè tí àwọn èèyàn máa wá ní àti ibi gbogbo tá máa wá ṣe kíni, tá máa dá iṣẹ́ sílẹ̀ síbẹ̀. Gbogbo ohun tí òye kòkó ń ṣe nínú ìrìn àjò orílẹ̀-èdè, kí ọ̀run kó ba májẹ̀mú náà jẹ́. Gbogbo ìkóríta tí a ti ṣẹ̀, tí àwọn èèyàn aṣíwájú wa ti ṣẹ̀, tí ẹ̀jẹ̀ ti ṣẹ̀ lórí ìrìn àjò yìí, mo fi Psalm 51, mo fi béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ 32 kó tì lẹ́yìn ní orúkọ Baba tí Ọmọ, kí ọ̀run kó ṣe àtúnṣe fún wa. Mo dẹ̀ gbàdúrà, wọ́n ní àárín ẹ̀gún ni màrìwó ti ń ṣọlá. Ó ní ẹni tó bá ṣe ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run ní orúkọ Jésù, gbogbo wa lórílẹ̀-èdè yìí àárí tiwa ṣe. Wọ́n ní tí a bá nawọ́ sókè, ó máa ń ga ju orí lọ ní, a máa ga ju àwọn ọ̀tá wa lọ. Mo gbàdúrà gbogbo ọ̀tá tó dúró sí ìrìn àjò èmi àti rẹ, ọba tó ṣàdájọ́ Ámánì lórí ayé Mádékáì, ọba tó ṣèdájọ́ Fáráò lórí ayé àwọn ọmọ Ísírẹ́lì, ọba tó rìn ìrìn àjò pẹ̀lú Dáfídì nínú ìrìn àjò tó borí Gòláyátì, ọba tó di àṣẹ pẹ̀lú àmùrè, pẹ̀lú ọwọ́ agbára tó dó ti Jósẹ́fù tó fi di aláṣẹ ní ìkẹyìn. Mo gbàdúrà irú agbára bẹ́ẹ̀, irú ìrìn àjò bẹ́ẹ̀, kí ọ̀run kó ṣètò ẹ̀ fún èmi àti rẹ. Ní ọdún 2025, àní ní àkọsílẹ̀ ẹbí o. Gbogbo kòkòrò àgbàná, àìní, àìtẹ́gbẹ́, gbogbo ipá àti agbára, àìní ọkọ, àìní aya, gbogbo ipá àti agbára tó ní kí ọ̀rọ̀ èmi àti rẹ kó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní ní ipa, májẹ̀mú bẹ́ẹ̀ kí ọ̀run kó bà á jẹ́ lórí ayé èmi àti rẹ. Bí a ṣe ń rin ìrìn àjò náà, mo pe ìwà láyé Ọlọ́run kó kọjá lọ sínú ìrìn àjò náà, kó bẹ́ẹ̀ rin ìrìn àjò, kó délé àṣeyọrí rẹ. Àwọn kan sáré wọ́n débi àṣeyọrí, wọ́n jábọ́, kò ní jẹ́ ìpín èmi àti rẹ. Àwọn kan sá eré, wọn rí eré náà sá, kò ní jẹ́ ìpín èmi àti rẹ. Àwọn kan sá eré, wọ́n rí eré náà sá, nígbà tán débi eré náà, ayé gé wọn ní ogé ayé wọn kúrú, ayé sọ wọ́n dẹni ìgbàgbé. Mo gbàdúrà gbogbo ipá àti agbára bẹ́ẹ̀ lórí ayé àmì àti rẹ, májẹ̀mú bẹ́ẹ̀ lórí ayé wa, kí ọ̀run kó ba májẹ̀mú náà jẹ́. Gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀, èyí tó ń jẹ èmi àti rẹ ní àti ọjọ́ tó ti pẹ́ ní ọdún yìí, ọ̀run kó ba májẹ̀mú náà jẹ́. Mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi ṣe èdìdí ọ̀run àdúrà náà. Gbogbo abalógun Páṣíà yìí tó lè dí àdúrà yìí lọ́wọ́, kí áńgẹ́lì Ọlọ́run, èyí tí Ọlọ́run rán, èyí ni áńgẹ́lì Máíkẹ́lì, kó lọ jà fún yín ní gbogbo ibi ní orúkọ Jésù. Kí ògo Ọlọ́run kó farahàn nínú ìrìn àjò yìí. Àánú Ọlọ́run kó dìde, kí a bá Ọlọ́run pàdé. Agbára àti ọ̀rọ̀ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Àwa ni iyọ̀ ayé, ní orúkọ Jésù. Iyọ̀ wa kò ní di òbu. Mo gbàdúrà oyin ayé wa kò ní di òbu.
Mo gbàdúrà ojú kan tí òkun wà ní ayé tó ń péjọ lọ ń bá, ní ojú kan tí èmi àti rẹ̀ wà, ire wa wá bá wa níbẹ̀ o. Wọ́n ní tí a bá fi ṣúgà sílẹ̀, ibẹ̀ ni kòkòrò máa wá ń bá. Ìṣe rere àmì àti rẹ̀ á ṣàwárí wa. Gbogbo ohun tó dàbí pílà odi Jẹ́ríkò láàrin èmi àti ìwọ àti olóore rẹ ní orúkọ Jésù, ọ̀run kó bì í wó. Hallelujah. Èyí tó wó odi Jẹ́ríkò ní ọjọ́ wọn ni gbogbo odi Jẹ́ríkò nínú ìrìn àjò rẹ àti èmi àti rẹ, ẹ̀jẹ̀ Jésù, hallelujah, náà kó wó dànù ní orúkọ Jésù. Ó ní òun yóò ṣàánú fún àwọn tí òun yóò ṣàánú fún. Nínú àwọn tí Ọlọ́run máa ṣàánú fún ní 2025, ẹ̀mí mímọ́ ogun ọ̀run ó ka ẹyẹ. Nínú àwọn tí Ọlọ́run máa ṣàánú fún ní 2025, fún ìgbélékè, fún ìṣerere, fún ìdílé ológo, ní ohun gbogbo, ọ̀run kó ka ẹyẹ. Tí Ọlọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, àánú á ṣílẹ̀kùn fún èmi àti rẹ. Gbogbo àwọn tí a tì sínú ìdè, ọ̀run ṣe yín jáde. Àwọn tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, ọ̀run wò yín sàn. Ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìkámọ́, ọ̀run tú yín sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìdè, ọ̀run tú yín sílẹ̀. Mo gbàdúrà gbogbo àwọn ọmọ tí òkùnkùn manipulate lórí ayé wọn ní orúkọ Jésù, agbára Ọlọ́run kó ṣe àtúnṣe. Ọba tó wo obìnrin onísun ẹ̀jẹ̀sẹ̀ kó dáhùn sọ̀rọ̀ èmi àti ìrẹ. Ìkóríta tí a ti ń ṣe àìsàn, kí ọ̀run kó wò wá sàn. Ó ní sí egungun gbígbẹ, ó ní sí ó lè gba ẹ̀mí sí ìyè bí. Ó ní ìwọ Ọlọ́run ló mọ̀. Gbogbo egungun gbígbẹ nínú ìṣẹ̀dá èmi àti rẹ kó gba ẹ̀mí sí ìyè. Omi fún omi, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ̀mí fún ẹ̀mí ọ̀tun, ọ̀run kó gbé wọ̀ wá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ọdún 2025, ọdún ìgbédìde la jẹ́ fún ọ. Wàá nílé ayọ̀, wàá ní àǹfààní ohun rere, wàá ní àṣeyọrí. Gbogbo ohun tó ti jáde tó ní kó máa gbọ́ ohun rere sétí, kó má wá sí ìmúṣẹ nínú ayé rẹ, mo ba májẹ̀mú náà jẹ́. Májẹ̀mú tó ní kó gbọ́ ire, kó má tọ́ sí ẹ. Májẹ̀mú tó ní kó rí ire, kó má wọnú ire lọ. Májẹ̀mú tó mú kí èèyàn kó máa gbọ́ pé ọjọ́ ìkan ayọ̀ ọmọ àbí tọkọ àbí táyà tí èèyàn fi ń gbọ́ tí ò fi ń wá sí ìmúṣẹ. Májẹ̀mú bẹ́ẹ̀ kọ́run kó bàjẹ́ nínú ayé rẹ. Gbogbo májẹ̀mú, kí májẹ̀mú, èyí tí wọ́n bá ilẹ̀ dá, èyí tó ń bá ìsìnkú ìbòjì dá, èyí tó ń bá àwọn ẹ̀mí òkùnkùn já, májẹ̀mú ìbálòpọ̀, májẹ̀mú àgbèrè, májẹ̀mú èyí tó ń gba ìṣerere lójú oorun lójú àlá. Ẹ̀jẹ̀ Jésù ń ba májẹ̀mú náà jẹ́. Mo wọnú ẹ̀jẹ̀ Jésù, mo fi ẹ̀yìn tí àgbélébùú, mo da ìpè mi pọ̀ mọ́ ìpè àwọn bàbá wa nínú Olúwa tí ò dá Ọlọ́run ní gbangba àti ní ìkọ̀kọ̀. Èyí tó dúró sínú ìfẹ́ àti òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti àwọn olótìtọ́ tó ti kọjá lọ. Mo da ìpè mi pẹ̀lú ìpè wọn. Gbogbo èyí tí mo sọ ní àṣálẹ̀, àṣẹ ọ̀run gùn bẹ́ẹ̀. Lórí ayé yín, àṣẹ ọ̀run gùn bẹ́ẹ̀. Èyí tí ẹ̀yin fúnra yín bá gbà, tẹ́ fi ẹnu yín pè. Mo gbàdúrà ìfẹ́ Ọlọ́run, àṣẹ Ọlọ́run kó gùn bẹ́ẹ̀. Àṣẹ tí Baba, àṣẹ tí Ọmọ, àṣẹ tí Ọlọ́run ẹ̀mí mímọ́. Àṣẹ tí pẹpẹ èyí tí a kọ́kọ́ gbé kalẹ̀ nínú Bíbélì ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó fi àṣẹ síbẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Wọ́n ní àṣírí pẹpẹ ò kì í tú. Ní ọdún 2025, àṣírí èmi àti ẹ̀ tú ní tú o. Wọ́n ní àṣírí pẹpẹ ò kì í tú. Àṣírí èmi àti rẹ̀ ò ní tú o. Ní orúkọ Jésù, wọ́n ní àṣírí pẹpẹ ò kì í tú. Ní 2025, àṣírí èmi àti rẹ̀ ò ní tú. Ní orúkọ Jésù, wọ́n ní tí aago méjìlá bá kanra, ọwọ́ máa ń pààrọ̀ ọwọ́ ni. Ọwọ́ ìṣerere kó pààrọ̀ sínú ìṣẹ̀dá rẹ. Ó ní bí ayé ò bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó máa mọ̀ pé Ọlọ́run jọba síbẹ̀ nínú ayé èmi àti rẹ. Pẹ̀lú ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀run kó jogún ẹ̀fẹ́ èmi àti rẹ. Kọ́kọ́rọ́ ìṣerere èmi àti rẹ kó tẹ̀ wá lọ́wọ́. Mo gbàdúrà gbogbo ẹ̀yin tí ìṣerere yín ti ripe, tí ìṣerere yín ti tó, tí ayé fẹ́ fọwọ́ bò, tí ayé ti fọwọ́ bò, ọ̀run kó kọjá lọ síbẹ̀. Ọwọ́ tó ṣàwárí àìké nínú omi kó ṣàwárí ìṣerere fún yín, kó ṣí wa sílẹ̀ nínú yàrá òkùnkùn. Pẹpẹ òkùnkùn kó gbẹ dànù. Gbogbo ogun agbára káká nínú ìrìnàjò èmi àti rẹ, májẹ̀mú agbára káká, ẹ̀jẹ̀ Jésù kó ba májẹ̀mú náà jẹ́. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó ba májẹ̀mú náà jẹ́. Májẹ̀mú ìgbédìde ìṣerere kó wá sí ìmúṣẹ nínú ayé èmi àti rẹ. Mo gbàdúrà ọkàn wa kó balẹ̀, ká wọnú ògo lọ. Agbára ọ̀tun kó wọlé wá. Agbára ọ̀rọ̀ Ọlọ́run kó wọlé wá. Ìmísí ọ̀tun kó wọlé wá. Ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run kó wọlé wá. Àwọn ẹ̀mí mímọ́ ọ̀run kó darapọ̀ mọ́ wa. Gbogbo àwọn ẹ̀mí àjòjì tó ti ń bá wa rìnrìn àjò, kọ́run kó tẹrí wọn ba. Nínú ọdún yìí, àárí àánú gbà. Láti èní lọ, ògo Ọlọ́run, ìwàláàyè Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o. A máa wọnú ògo lọ. A máa wọnú ògo lọ. Ara á tù wá o. Gbogbo àdúrà wa ní orúkọ Jésù á jẹ́ ìtẹ́wọ́gbà. Gbogbo àdúrà tó lòdì sí ìfẹ́ Ọlọ́run, kí ọ̀run kó ṣe kíni, kó ṣe àtúnṣe fún wa. Èyí tí a ti ṣẹ̀, mo fi Psalm 91:51 mo fi béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kí ọ̀run kó dáríjì èmi àti rẹ, ká rí àánú gbà. Lẹ̀kùn ìṣerere kó ṣí fún wa. Ní orílẹ̀-èdè àgbáyé pátá, àárí àánú gbà. Gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí èmi àti rẹ, kí ọ̀run kó fi lé wa lọ́wọ́. Ìwọ tó ń béèrè fún ọkọ ni, fún aya ni, fún ilé ni, fún mọ́tò ni, ohun gbogbo tó o fẹ́ ní orúkọ Jésù kò ní ṣekú pa ẹ́. Ohun gbogbo tó o fẹ́ kò ní ní ẹ́ lára. Àwọn kan bímọ, ọmọ yẹn ló ṣekú pa wọ́n. Àwọn kan ra mọ́tò, mọ́tò yẹn ló ṣekú pa wọ́n. Mo gbàdúrà gbogbo ohun tó o fẹ́ ní dáradára ní ọdún 2025 kò ní jẹ́ ìnira fún ẹ.
kò ní jẹ́ opósí fún ẹ, o ò ní jẹ̀bi lórí ohunkóhun. Mo gbàdúrà pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀kan sí, ní orúkọ Jésù. Ìrìn tó ń sẹ̀ ní àkókò yìí kó sẹ̀rẹ̀ ìbùkún sórí èmi àti rẹ. Wọ́n ní ìgbàgbé ò kí ń ṣe Elédùmarè, kó má ṣe ìrìn ní ògùnjọ́ òru. Ìrìn ìbùkún ọ̀tun, ìrìn ògo, ìrìn ìṣerere lórí rẹ, lórí ọmọ, kọ́run kó ṣe fún ẹ. Mo gbàdúrà fún àwọn ọmọ wa tó wà ní ilé-ìwé, tí wọ́n ṣe ń padà sínú ilé-ìwé. Ẹ̀jẹ̀ Jésù kó kọjá lọ sórí ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù kó kọjá lọ sínú ìrìnàjò náà. Gbọ́mọgbọ́mọ ayé ò ní gbé ẹ lọ́mọ náà. Kidnapper ayé ò ní gbé ẹ lọ. Lórí ọmọ ò ní sọkún, ò ní ṣàṣedànù. Ìwọ tó jẹ ọmọ náà lá jẹ, tó ṣe wàhálà lórí ọmọ lá jẹ lórúkọ Jésù. Mo gbàdúrà gbogbo agbára tó ní pé kó gbọ́ ògo ọmọ síwájú, kó dá àjọ ayọ̀ ọmọ síwájú, kó ṣe wàhálà lórí ọmọ, kó wá ní pé kan wá dúró ìṣẹ́jú kan fún ọ lórí ìrìnàjò náà. Májẹ̀mú bẹ́ẹ̀ lórí rẹ àti èmi, kí ẹ̀jẹ̀ Jésù kó ba májẹ̀mú náà jẹ́, kára kó tù wá. Lọ́dún yìí ọ̀rọ̀ Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ògo Ọlọ́run ò ní dójú tì wá. Ògo wa kò ní di ògo òkùnkùn. Ògo wa ò ní wọ òkùnkùn. Mo gbàdúrà ní orúkọ Jésù, àwa tá a jẹ́ ẹni ìpè, ẹni ìránṣẹ́ Ọlọ́run. Mo gbàdúrà fún agbára ọ̀tun, ìmísí ọ̀tun, ìfẹ́ ọ̀tun, ọ̀rọ̀ ọ̀tun. Àwa tá a wà nínú ti ẹ̀ṣẹ̀ àbí ti ayé, mo gbàdúrà kí ọ̀run kó tú wa ṣe. Ó ti pè wá lórúkọ Jésù. Gbogbo ohunkóhun, agbára kágbára ohun ayé tó lè máa tàn wá jẹ, tó lè jẹ́ ká jẹ́ nǹkan ìkọ̀sẹ̀, àbí ohunkóhun tó lè jẹ́ fún nǹkan. Ó ní ègbé ni fún ẹni tí a ti ipasẹ̀ rẹ̀. Ó ní kò sí kí ohun ìkọ̀sẹ̀ má wà. Ó ní ṣùgbọ́n ègbé ni fún ẹni tí a jẹ́ ohun ìkọ̀sẹ̀, tó jẹ́ nǹkan ìkọ̀sẹ̀. Gbogbo ọ̀nà tí èmi àti rẹ tá a ti jẹ́ nǹkan ìkọ̀sẹ̀ fún àwọn ènìyàn wọ̀nyí, ní orúkọ Jésù, ọ̀run kó tú wa ṣe. Kọ́run kó bá wa pàdé nínú ọ̀rọ̀, nínú ìwà, nínú òṣe. Kí ẹ̀mí mọ́ kó tú wa ṣe. Kí ẹ̀mí mọ́ kó tú wa wò. Kí ẹ̀mí mọ́ kó gbé wa wọ̀. Kí ẹ̀mí mọ́ kó kọ sí wa ní ọ̀tun. Iṣẹ́ ìránṣẹ́ àní fi ara ṣe, àní fi aya ṣe, àní fi ọmọ ṣe o. Iṣẹ́ ìránṣẹ́ wa kò ní di ohun ìkọ̀sílẹ̀ o. Ní orúkọ Jésù, ohun mi ò mọ̀ rí kò ní kọ sí orí kankan wa. Ní orúkọ Jésù, ohun mi ò mọ̀ rí kò ní kọ sí orí kankan wa. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o, kò ní yí padà. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Happy New Year o. Àdúrà ò ní ṣe tiwa tí o. Ọ̀rọ̀ Ọlọ́run, òun ni àpáta, òun ni ìmọ́lẹ̀, kò ní fi orí kankan wa sílẹ̀ o. Ọdún ayọ̀ la máa ṣe o. Ní ìwòye ọdún tó ń bọ̀ 2026, a máa ka àṣeyọrí nínú ìfẹ́ Ọlọ́run. Ìjọba ọ̀run tí èmi àti rẹ náà ń lépa lórúkọ Jésù, ní orúkọ Baba àti Ọmọ, àní di ẹni àwátì ń bẹ o. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yí padà. God bless you. Ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ ká jẹ́ kí àwọn ọ̀rọ̀ tí òun ṣe ti Ọlọ́run kó máa jẹ́ nǹkan tí a máa gbéga ju Ọlọ́run lọ. Mo dẹ̀ gbàdúrà nínú ọ̀rọ̀ Ọlọ́run ni Ọlọ́run ti ń dáhùn sí àdúrà. Sátánì ò ní dáhùn sí àdúrà èmi àti rẹ o. Ohun tí Sátánì bá fún ni, ó léwu tó pọ̀. Ohun tí Ọlọ́run bá ṣe fún ẹ nínú sùúrù, nínú àkókò tó ń bá ẹ rìnrìn àjò, nínú àkókò tó ń tọ́ ẹ, tó fi ẹ́ pamọ́, kí ayé bá fi ẹ́ pamọ́ àti tí Ọlọ́run bá fi ẹ́ pamọ́, èwo ló tọ̀nà jù? Ayé ò ní fi wá pamọ́ o. Mo gbàdúrà ìmọ̀ ọ̀tá kò ní ṣẹlẹ̀ wa lórí. Ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.